gbogbo aye lo ti gbo gbogbo eyan lo ti mo ohun ti Jesu Oluwa se ni CAC Atamatase ni lu Ibadan eyin na ma ba wa ka lo e gbo die lara won to Olorun se fun wa baba ni Atamatase ori la je tele won mi regret pe mo se tele won o wa ni ka ku ori pepe mu wa ku ori pepe wa to ko lo pe ko lo ron ko mo mi fun mi o tun gba omo mi o gba fun mi to ba won lo wo je ara re o kon gbo omo lo ko gba fun mi la le ana baba gbo mo wa su ku tele pe ah o wo ja tele mi ni o wo tele baba won lo bi ti o fori pamo si o wo tele lo mo ebi lo ma tele lo inu mi wa tu sugbon bi tu wa ti omo mi mo wala ku mo ku wa soro la le Gbogbo ìyàwó tí Ọlọ́run máa gbà fún ilé ọkọ̀ ẹni ní kóṣù yìí tó parí níbikíbi tí ọkọ rẹ̀ farapamọ́ sí kó padà wálé. Ṣó máa padà wálé? Tó bá bàbá ìdílé ìṣẹ́jú kan sọ pé ọ̀run tí ọkọ rẹ̀ sí wà kó bá ọkọ rẹ̀ padà. Olúwa táì kó lọ rẹ̀ padà. Ó ti rí